àní là ń gbé lárugẹ Ọlọ́run àní là ń gbé lárugẹ ẹ bá wa gbé Yorùbá lárugẹ ohun àní là ń gbé lárugẹ ẹ bá wa gbé Yorùbá lárugẹ ohun àní là ń gbé lárugẹ. Hello. Good morning, good afternoon, good evening, wherever you are. This is Fumi Kuti. Welcome to my channel on Yoruba language and culture. Before we continue, I would like to thank everyone that has been following us, those people that have subscribed, those people that comment and share our program. Thank you so much. We just want to use this opportunity to say, help us to share this program, help us to like it, help us to comment on it. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ mi ni Fúnmi Kútì. Lórí ètò èdè àti àṣà Yorùbá, òun ni a tún dé ní èní. Ní èní a máa sọ̀rọ̀ nípa èso ní ilẹ̀ Yorùbá. Today we are going to be talking about fruits in Yoruba land. Just like we all know that fruits are very good for our health, they are good for our body to eat. And I think all over the world, everybody eats fruits. And for today's program, because on our program, we are going to be talking about specifically for Yoruba, the fruits in Yoruba land. Ní èní, a ó máa sọ̀rọ̀ nípa èso ní ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí gbogbo wa sì mọ̀ wípé èso ó ṣe pàtàkì fún àgọ́ ara wa. Ní ilẹ̀ Yorùbá, àwa náà ní àwọn èso tiwa, a sì ní orúkọ tá à ń pè wọ́n. Ní èní, a ó máa fi àwòrán àwọn èso yìí a máa fi wọ́n hàn. A dẹ̀ tún máa sọ nípa oní orúkọ tá a máa sọ orúkọ wọn tá à ń pè wọ́n ní èdè Gẹ̀ẹ́sì àti ní èdè Yorùbá. Ẹ máa bá wa kálọ. Àwọn èso ní ilẹ̀ Yorùbá. Mango in Yoruba is called mangoro. Mangoro. Mango is a kind of a fruit that has seed in it and is really, really delicious, as we all know. Ìkejì, ọsàn, orange. Orange is known as ọsàn. Ìkẹta, ọsàn òyìnbó, which is tangerine. We also call it tangerine. Ìkẹrin, ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́, known as a banana, is called ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́. And the next one is, which is number 5, ìkarùn-ún, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. The difference between ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ and ọ̀gẹ̀dẹ̀ àgbagbà is that this ọ̀gẹ̀dẹ̀ àgbagbà is plantain and you don't eat it. You don't eat it just the way you eat banana. You have to, is either you cook it, you fry it, you can use it in different forms. You can make it into powder form when it's like a flower, when it is still green. So it has so many use. Ìkẹfà, àgbálùmọ̀, which is known as African star apple. African star apple or cherry is known, we call it àgbálùmọ̀. And àgbálùmọ̀ is a very, very sweet fruit. When it is really ripe, it is really sweet and it has seed in them. Ìkeje, ọ̀pẹ òyìnbó, pineapple. Pineapple in Yoruba, we call it ọ̀pẹ òyìnbó. Ìkẹjọ, guava. In Yoruba, we don't have a particular name for guavas. We call it guava. Just like the English name, we try to pronounce it in a kind of Yoruba way. That is how, so we write it in Yoruba, guava.
Ìkẹsàn, tomato, which is in Yoruba we call it tomati. Tomati. Ìkẹwàá, ìbẹ́pẹ. Pawpaw or papaya in Yoruba is called ìbẹ́pẹ. Ìbẹ́pẹ. And you can see the seed. The seed can be planted, and the ìbẹ́pẹ is of different varieties too. A really nice fruit. Ìkọkànlá, ọsàn wẹ́wẹ́ tàbí ọsàn òroǹbó, which is lime. Lime, lemon, all those kind of things, they are called ọsàn wẹ́wẹ́ or ọsàn òroǹbó. And you know you can use it for so many things too. So it's one of those things we have in, it is common everywhere, and also we also have it in Yoruba land too. Ìkejìlá, ìyeyè. Ìyeyè is a kind of fruit that has a little, is soft and succulent, and the English name is a hawk plum. It's one of the fruits we have in Yoruba land. Ìkẹtàlá, èso pear. Èso pear, which is avocado pear. We call it pear or avocado. The English call it pear or avocado, but the Yoruba people will call it èso pear. Èso pear. Just like some of the other fruits too, we don't really have a particular name for it in Yoruba land. So we call it èso pear. Ìkẹrìnlá, èso cashew, which is cashew. Cashew is called cashew with the spelling in Yoruba way. Cashew is a very, very nice fruit too. But if you look at cashew very well, look at the seed on top of cashew. The seed on top is what is turned to cashew nuts. They process, they have to take this the top of the seed, remove it, maybe cook it in something. During this the time that we normally have it, when I was young, this kind of seed, we bury it inside very hot ashes, or we put something on it, but it must not be close to home because it has a kind of not palatable odor. So we tend to do it far away from home. And then after you finish doing it, then that's saying you not peel, you remove all the ashes, all the charcoal on the body before you peel out the cashew nuts from it. Ìkẹẹ̀dógún, òro. African white mango. African white mango is we call it òro. It's a little bit bitter. Yeah, it's bitter. The mango, this type of mango is bitter, but the seed inside is used to do akpon or ogbono, the one the Igbo people call ogbono, or we call it akpon. So it is from this African white mango that the seed, you will get the seed. That is what it is used for. And all the parts are very useful. Ìkẹrìndínlógún, which is number 16, ẹ̀yìn. Ẹ̀yìn is from palm fruit, as we all know. If you look at this ẹ̀yìn very well, there's a seed inside, palm kernel. You call it palm kernel inside the broken one. You see the one that has been slashed into two. So it's one of the fruits. So we get palm oil from it, and we also eat it like that. When we go to farm or something, you can pick it up and eat it. Ìkẹtàdínlógún, this is known as almond. We don't have a name for it in Yoruba. We just call it fruits. And it's the back, when it is ripe, it's really nice. And then the seed inside is what they get the almond from in it. Ìkejìdínlógún, which is number 18. We call it apple, rose apple. The Yoruba people call it apple. It's rose apple in English, and it's really nice, puffy and soft. Very small. It's not like the real apple they have here. We have it in Yoruba land. These are the some of the fruits that we have in Yoruba land. If you have other ones, please comment below the comment section, write things there, and help us to teach the children. Let them know. Ẹ bá kọ́ àwọn ọmọ wa nílé, ẹ jẹ́ kí wọ́n mọ èdè wa, kí wọ́n kọ, kí wọ́n kà, kí wọ́n máa mọ orúkọ tí à ń pe àwọn nǹkan yìí ní èdè Yorùbá.
Thank you so much. Adúpẹ́ púpọ̀. A lérò pé a ti rí ẹ̀kọ́ kan tàbí ìméjì dìmú nínú ètò wa ti èní. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Ní èní tí a ti sọ nípa èso, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn. Kí ni orúkọ àwọn èso ní èdè Yorùbá? Fún àpẹẹrẹ, kí ni ìyàtọ̀ láàárín ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àti ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́? Today, we hope that our viewers at home have learned one thing or the other. For people with children at home, you can ask them questions regarding what is the difference between plantain and banana? What is their name? The name of plantain in Yoruba, and what is the name of banana in Yoruba? Let's teach our children our language, and we'll be coming soon to you again on our program, Èdè Àti Àṣà. By God's grace, next week. Till then, see you. Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa nílé títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà kan náà. Ohun àní là ń gbé lárugẹ, àlọ́hun àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ, ẹ bá wa gbé Yorùbá.